fún jẹ́mẹ́ta, a lè jẹ́mẹ́ta la máa lè fún jẹ́mẹ́ta. Ẹ̀yìnlá ìlàlá òní lọ́gọ́ wa. Báwo la ṣe ó kíra wa nínú ẹ̀sìn tiwa? Sàlámù aláìkún la bí kíra wa. Báwo la ṣe ó kíra wa nínú ẹ̀sìn tiwa? Sàlámù aláìkún la bí kíra wa. Bí mọ̀ mí ní ríra wọn, bí mọ̀ mí ná ríra wọn, báwo la ó ṣe kíra wa? Assalamu alaika ayu anabi wa rahmatullahi wa barakatuh wa ala ibadillahi salihin salamu alaykum la bikira wa imu min rira won bi mu min ba rira won ba o la o se kira wa salamu alaykum la bikira wa bi ati se sin oluwa si bi ati se sin oluwa si la ba lawun mi o bo seru Labalahun mi owo seru lesan ore bi ati se si oluwa si bi ati se si oluwa si Labalahun mi owo seru lesan ore alagbara le aye e lo se jeje gbogbo lowo lu e se belebele o be ba le papuro lori omo lomo omo ti don ko be ba tutan eyin olose e se belebele o omo lomo de se de toru toru gbogbo bi e ti n se loluwa n woye o yaro mi ni mo mo ti o se san ore bi ati se si oluwa si bi ati se si oluwa si baba lohun mi o mo seru lesan ore bi o ba lowo lowo ma sanu bo ba lola laye ko ma fi toro bi ti to mediji ko si mo mi bi talaji noru ọmọ ayọdẹlẹ bíntọ láìwọlá sùláì mọnà mi bíntọ ọmọ abiru oríṣi ìfò mi gbogbo bí ẹ ti náwó nítorí ọ̀rọ̀ ń wọba ọbọ lọ́hún tó lè san àṣà yìí lè san oore. ẹ̀yin onílù lẹ́yìn mi ẹ ṣe mo dúpẹ́ ìsìlá wá sí mi jasmanu ni mi ò bàbá ti mú mi nà ìjìnlẹ̀ táyé ọlọ́kà agbọ́dọ̀ ajé kábírù mi àtàwọn elégbè mi àdìyàbá ti máa gbà láyọ̀dé mi aisha abiola balẹ̀kẹ́ ìṣù ṣe ìdàgà fáyàtù gbogbo bí ẹ ti ń ṣe lolúwa ń wòye o yàrá mi ni mo mọ̀ tí yóò ṣe san oore. Gbogbo yín pátá mo bí aláàjì rọ̀ fún mi ọmọ adéró mú bá mi ṣùgbọ́n kú gbàjà aláàjì mú dá sí ru ọmọ gbàdá mọ́ sí aláàjì mú dá sí ru ọmọ akọ́ládé aláàjì àfúsàtù mi àyà ṣùgbọ́n ẹ̀rọ gbogbo yín pátá mo bí ẹ máa bá mi tọ́jú bàbá wa ní ìbàdàn o. Ìmáàmù Ìbàdàn ni mo ń sọ bàbá wa Haruna Ọ̀ṣọ́ Aláwọ̀. Labalahun mi owo ni yaro bi owo ni sati a owo seru lesan ore. Labalahun mi owo seru lesan ore. Labalahun mi owo ti o fi seru lesan ore. Labalahun mi owo seru lesan ore. Ẹni tó ló ń bọ lọ́hún tí ò lè kírun lè fẹ́ra ẹni mọ̀ mi ní o lójú ọba tó jọ dá wa àfi lójú àwọn àwọn kẹfẹ́ rí o tí ó rẹ́dí láti jọ sí ọba tó jọ wá. Ẹni tó lò ń bọ lọ́hún lọ́hún tí ò lè kírun lè pera ẹni mọ̀ mi ní o lójú ọba tó jọ dá wa àbí lójú àwọn àwọn kẹfẹ́ rí o tí ó rẹ́dí láti jọ sí ọba tó ní wá. Ń
nan awliya allah la afuna alayhim la gafuna alayhim wala hum yasanuna awon to je temi olohun ni tooto ibanuje oni si fun won omi je oni si loju won awon afawa awon afawa awon afawa o se wo bara amaka ola awon afawa se wo ama dat yanu awon afawa se wo kamale dine adabi o awon afawa se wo kadir sa arulai awa ba Dr. Mansour Falaki awa ba Sheikh Rabi Udebayo awa ba Abdullahi Olodo awa ba Abdullahi Solati awa ba Sheikh Samatu Emakirun awa ba Sheikh Isiya Kamiru Rowani awa ba Sheikh Daud Amajidi awa ba Sheikh Abubakar Yusuf awa ba Sheikh Awali Loso Zak Elekura Sheu Bashir Alakpata Awaba Baba wa Ibrahim Eleyebi Awaba Awon baba niyan o tobo Olorun ran ise Awon baba niyan tobo Olorun ran ise Sheu Igiru Lahi Khalifa o Awaba Sheu Ibrahim Bayede Awaba Sheu Sulaiman Faruku o Awaba Sayyida Almokuri Oladoja Awaba Sheu Imran Sauta ti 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 lo pe se u ba siru da wadi o se u ba siru ni pasan o se u se mai la ti botala o se u so le u se no bi wa se u ba siru olu sosun se ko ya ko bo tapa se u se ri ama u la o Ibrahim mi sike oko alaja asana owo baba ti beji ola baba se ri pa o fo mo boko lajo si aji amariamo aya tade wale ali imam ya sakumo lawo mo alaji sike o maro bana o makana aliya alaji ubale aji abdurrahman alaji muhammad e ma ba mi toju egbon mi hamza e toju baba baba Adula sisi mi baba adula sisi mi jasa kumula u fo alaji Wala wana u makana aliya jasa kumula u fo alaji sike o Wala wana u makana aliya Ako fe ma jidi mi baba ta sisi Wala baba na visa e toju akola wole baba warisi e toju alara pe tikiru la imi akidele mi soli Oma imam ese wa si uni ola baba ti aliya ya sakumula u fun alaji sike o maraba na u makana aliya Ibrahim mi omo taduma madeyi Sulaiman mi baba ti rodiya afasa iri mi ola baba ti Aisha adekunle adewu mi e ma ba mi doju oluwa ni sola dasiru dini mi e toju afawa alaji shawu Oma ta fagba alaji baba tunde e toju agbolore baba warisi ya sakumula u fun alaji sike o marabana u makana aliya marabana makana aliya o marabana u makana aliya ore mi sarafa o omo ni bembe oru saidi ologba afisi mi eleyebe mo futa gwalegbe smile ato mi sona E ma ba mi toju Polamos director Peter Olaremu engineer Ayodele engineer Olumide e toju egbon mi kunle omo ya asina ore mi omo labode jasa kumula o fun alaji sike o marabana u makana aliya
baba tale ameno e toju yaya omo baba sogo taye lolu baba mubaraku ole mi o ma de bi mu pe boli aminu mi baba ta sisi afaka biru mi on la baba ti suliya afa ma jili mi olori odo e ma ba mi toju ibrahim mi baba ti aisha e won mi lalafara doctor masuru omo taji sabe e toju sewu diri ani kaye e ma ba mi toju aje amari omo mi aya ti baba imamu doni bu ore jasa kumola wo jasa kumola wo fun alaji sike o warabana o mabanari ah jasa kumola wo fun alaji sike o warabana oyinbo n se la lojo ati lakebe jasa kumola wo fun alaji sike o warabana